Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń bá mi pàdé rèé, ẹ bá mi like, ẹ comment, ẹ share, kẹ́ subscribe. Àwọn ohun tí ẹ máa wò lórí ìkànnì yìí, òun ni àwọn ohun tí ó ń lọ láwùjọ wa tó sì máa kọ́ wa lọ́gbọ́n. Ẹ máa bá mi ká lọ. Onílé mo kágbó àgbà lánìí mi mo rí bàfọ́ Ọlọ́run ọba mi. Àkàndọ̀rọ̀ Awíkòǹkò ló kọ mi. Àjàó àró Awíkòǹkò asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́rọ̀ bá gbọ́ kí bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Mo kí nínú ilé mo kí lẹ́dẹ̀ yìí. Ibikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi. Ìbànújẹ́ òní kàn yín, wàhálà àti ìdààmú òní dé bá gbogbo wa. Òní lọ́jọ́ Ajé Monday. Ọjọ́ 22 oṣù kẹfà. Ẹgbàá ọdún ó lé mẹ́rìndínlọ́gbọ̀n. Lágbára Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ Ajé láṣẹ láyé àti láàyè rere. Nínú àlàáfíà, ọrọ̀ tó pọ̀, owó tabua, bí wọ́n bá ń pín mẹ́jọ níní. Ìbànújẹ́ ò ní kàn wá ń bì kankan. Àgà ní gàgà lálá. Lálá nìkan ní lọ sókè tí wálẹ̀ padà. Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Ọlọ́run ó kẹ́ a bó ṣe kẹ́ mọ́rẹ́ ní kí ọmọ káàbà. Nǹkan dẹ́wà lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àrò irun mọ́lẹ̀ padà bọ̀ràn míyàn. Ijó ló yẹ ká máa jó, orin ló yẹ ká máa kọ, àbí kí làbá máa mú ṣe. Lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kó láòrò ṢẸЛẸ yáwọ́ ta, àwọn akẹ́kọ̀ọ́ 39 pẹ̀lú àwọn olùkọ́ 7, ṣùgbọ́n tó jẹ́ wípé 6 làwọn olùkọ́ kù. Àwọn ẹni bí oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ti pa olùkọ́ kan. Gbogbo àná là ń béèrè lọ́wọ́ ìjọba, lọ́wọ́ security agents, pé bò náà báṣẹ́ dé. Károdò kásùn kí ni kára ilé ọmọ wí, kí ni kára ilé ọmọ sọ, àbí kí lára ilé òmu. Ńgbà bá rodò tí ó jìn, tá a pẹ́ bí alẹ́ kan àárọ̀ kan tó ká fẹsẹ̀ rìn láti wòdé lálùpọ̀n. Séèyàn ò ní béèrè, aránmọlájò ní wọ̀nà kankan. Lónìí ńlá gbọ́ròyìn tó fini lọ́kàn balẹ̀ díẹ̀, kò fini lọ́kàn balẹ̀ tán yánnyánn, ó fini lọ́kàn balẹ̀ díẹ̀, ó fini lọ́kàn balẹ̀ dáadáa. Ṣùgbọ́n ibi tí ròyìn ọ̀hún ìbá ti dáa tí ìbá ti dùn, ó ní wípé kárí àwọn ọmọ wa kí wọ́n mọ sọ́ngọ̀ wọn jáde, wọ́n mọ pampa wọn jáde, kí wọ́n mọ gbé wọn jáde, kí wọ́n mọ gbé wọn nínú ambulance, kí wọ́n máa gbé wọn lọ sílé ìwòsàn, pé kí wọ́n kọ́kọ́ lọ rèé màsáàjì ara wọn, wọ́n kọ́ fún wọn níwẹ̀ tó dáa, wọ́n bó ara wọn pẹ̀lú ọṣẹ àti kànkàn, wọ́n jẹ́ kán sinmi, kátiẹ̀ tó mọ dámọ̀ràn pé wọ́n rè báwọn ẹbí wọn lé. Lóòótọ́ lára ní ti míìsì wọn, lóòótọ́ lára tí wọn náà ti fà sílé, lóòótọ́ lọ́kàn ara ilé ọ̀balẹ̀, ṣùgbọ́n bọ́kàn ara ilé ọ̀bá balẹ̀ a lè fi wé tẹ́ntí ń bẹ lójú ogun. Kò sí bá ara ilé ó ṣe bínú tó. Ara ilé ọwọ́ yẹ̀wù yóò sùn, bó tútù bá dé ara ilé ó yí sọ bora. Aṣọ òwò làwọn ọmọ kéékèèké ìfẹ́ yí bora nú igbó. Aṣọ òwò làwọn olùkọ́ wọn fẹ́ yí bora. Ṣùgbọ́n ntọ́jú aládùn ara mi tí ó jẹ́ aládùn ara tí náà ò ní pé iléeṣẹ́ ológun ti ṣe wọn mọ́, wọ́n ti ká wọn mọ́. Díẹ̀ kan báyìí ló kù
tí wọ́n gba àwọn akẹ́kọ̀ọ́ ìjáde. Moment táwọn ajínigbé ti mọ̀ wípé ìkúrú tilẹ̀ tẹ̀yìn ní fàǹfà ẹ̀kọ́ òṣojú mímu mọ́ níbi tí nǹkan bá lọ yìí. Àwọn lè mọ́ jàjàyè, wọn ò tiẹ̀ lè jàjàyè ẹni. Wọ́n wá ń sáré hasting ransom wọn. Gbogbo nǹkan tí wọ́n fi sí tẹ́lẹ̀ wọ́n gé gbogbo ẹ̀ kúò. Wọ́n wá dá padà sórí owó nìkan pé kí wọ́n sanwó fáwọn káwọn yọ̀ǹda àwọn tí wọ́n ti kó. Ṣé ẹ gbàgbé? A ti káyà sókè lásìkò tó yẹ ká káyà sókè. Ibi tá a wá rìsọ́ọ̀fù ẹ̀ sí òun ni wípé àwọn èèyàn yìí wọn ò ní nǹkan kan tí wọ́n fi àwọn tó kù ṣe. Kéròkérò ọmọ gbé wọn wọ̀. Wọn ò ní nǹkan kan tí wọ́n fi wọn ṣe ju pé kí wọ́n fi wọn kó gáìdì lọ, kí wọ́n fi wọn gáìdì ara wọn kí nǹkan má bàa ṣe wọn. Bóyá àwọn tí ó sá lọ ti ráàyè sá lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó gé sí wọn mọ́, kí wọ́n tó gé wọn dé. Bọ́lú àmì o, ẹni tí ó bá ti rọ́nà bá lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, the best thing náà ni pé kí wọ́n jọ̀wọ́ ara wọn fún ìjọba. Ká máa béèrè fún amnesty fáwọn náà, kí wọ́n ti ẹ̀já kọ́kọ́ gba àwọn ọmọ wa jáde bí ìjọba bá gọ̀. Ká fún wọn ní amnesty. Wọ́n bá jẹ́ pé gbogbo ìlú ló dẹ̀dẹ̀rìn, tí gbogbo ìlú ọmọ ń tọkàn mọ́. God bless you sir, God bless you ma. Ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe wọlé yẹn, ibi ò ní bà yín, ìbànújẹ́ ò ní kàn yín. Ẹ a rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Mi ò ní wáyé tì nígbà kọ̀ọ̀kan. Ẹ máa lékún sí ni, ẹ lékún lówó, ẹ lékún lọ́lá, ẹ lékún láìkú tí ṣe báàlì ọ̀rọ̀ ẹ ní ṣàìsàn. Kéwékéwé ayé ò ní káwọn ọmọ yín, ṣàgbàṣàgbà ò ní ṣàwọ̀ àgbà. Láyé àtijọ́, ọmọ kéékèèké wọ́n jí gbé. Tìṣẹ̀yìn ló jẹ́ kàyéfì fún wa. Tó yẹ jẹ́ pé panumọ́ o, àtẹwé àtàgbà ni wọ́n ń jí gbé lásìkò yìí. Á ti wá ṣe kí láàbọ̀ lọ́n fà. Wetin we go bọ́ lọ́n fà. Ẹ káàbọ̀ sọ, ẹ káàbọ̀ mà. Ẹ bá ń pín program yẹn. Ẹ bá ń jó délé kó dóko. Kọ́ dẹ́sẹ̀ kúkú kọ́ dọ́nà jíjìn. Láàrin ìṣẹ́jú kan péré ẹ bá wọn share rẹ̀. Now, pápápá ìròyìn tó tẹ̀ á lọ́wọ́ ní kọ̀pẹ́kọ̀pẹ́ ó ní pé iléeṣẹ́ ológun ti gé wọn dé. No escape route. God bless you sir, you are welcome sir, you are welcome ma. Kò sí ọ̀nà àbáyọ tí wọ́n lè gbà kọjá. Ọgbọ́n ò sì digi bí ọ̀bá sókun. Oríire abduction. Troops close in on kidnappers hideout. Wọ́n ti súnmọ́ bíi tí wọ́n wà gangan. Kò sọ́nà àbáyọ láti jáde. Ìrètí wà pa ara wọn ọmọ wa gbà padà. Ìrètí wà wípé àwọn tó mú wọn ò ní jọ̀wọ́ wọn bẹ́ẹ̀ láyọ̀ àtàlàáfíà. I mean àwọn gangan ò ní ṣe láì gbé nǹkan kaná pẹ̀lú iléeṣẹ́ ológun. So nbi tọ́rọ̀ dé dúró nù. Òye yé mi báwọn professionals níbẹ̀nu iléeṣẹ́ ológun lẹ̀ yìí gbogbo àwọn security agents tí ń lọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn professional àwọn expert náà gbọ́dọ̀ rán lọ. Àwọn eléyìí wọn mọ̀gbọ́n tá a gbé gbà níbi tá a gbé kà bọ́rọ̀ bá kòkè tọkọ ilẹ̀ ó tún níbi tá a tún gbé sí agbede méjì ńkọ́, orí pẹpẹ ńkọ́, orí àjà ńkọ́.
Orire abduction, troops closing on kidnappers hideout. Okay, 168 high-profile terrorist commanders neutralized. Abdulsalami urges Nigeria to unite against terror, support security agencies to defeat evil. Now, fresh details have emerged on intensive efforts by the authorities to rescue the 39 abducted school children and 7 teachers from OOOO, ṢЭЛẸ YÓΟ, and Alausa communities. Boya Alausa disini. Alausa in Orire local government area of Oyo State. News reliably gathered that troops and other security operatives have closed in on the surroundings of the hideouts of the kidnappers in the National Park Forest in the vigorous move to secure the victims and avert possible escape of the kidnappers. Bọ́ọ̀bá lọ lágbára, ìwọ kọ́ ló ní gbogbo ọgbọ́n lọ́dọ̀. Àwọn ọmọ ti pẹ́ jù lọ́dọ̀ wọn. Orí kunkun máa ń kó bá nìní. Irú àwọn ajínigbé yìí kí ló burú ń bẹ pé àwọn ọmọ kéékèèké yìí o ẹ̀já tari wọ́n lé. Ṣùgbọ́n ẹni èṣù sí ò ní tètè mọ̀. Bó ti láya 16 tẹ́lẹ̀ yóò sì tún fẹ́ gba tó yàwó kan. Torí pé èṣù ń ṣe. Kì í tètè yí oníbúrẹ́dì. Àfìgbà tó bá di mẹ́ta ò níní. Kò yé wọn bọ̀rọ̀. So, in the vigorous move to secure the victims and avert possible escape of the kidnappers, the school children and their teachers were on June 15 kidnapped when the kidnappers invaded Baptist Nursery and Primary School in YÓΟ, as well as 2 other schools in the ṢЭLÄ. As the operative intensified the rescue efforts in the weekend, a former head of state, General Abdulsalami Abubakar, called on Nigeria to fully rally around the security agencies in the battle against terrorism and other violent crimes across the country. Because majority wa ńlá ṣagbódegbà fáwọn ajínigbé o. Majority wa ní lọ bá wọn ro oúnjẹ. Mo bá fídíò kan pàdé. Àwọn èèyàn wa náà ni wọ́n lọ ro oúnjẹ fáwọn ajínigbé. Can you imagine that? So, now call on Nigeria to fully rally around the security agencies in the battle against terrorism and other violent crimes across the country. The sources said troops and other security personnel involved in the rescue operation have effectively surrounded the hideout of the kidnappers within the National Park Forest area, where they have held pupils and teachers hostage for weeks. Ìròyìn ayọ̀nù. It was further learned that the terrorists have been effectively contained within the forest, with security operatives blocking possible escape routes and restricting their movement with the hostages. That is, wọn ò ní láǹfààní láti kó àwọn ọmọ yẹn kúrò níbi tí wọ́n wà lọ síbòmíì, kò sáàyè, kò sórí ọ̀fẹ́. Ìbéèrè tí mo ti ń béèrè láti ẹjọ́ iná nù tí n ò rí dáhùn, mo èsì wá ń rí dáhùn sí. Torí lára ìbéèrè mi ni pé àwọn mélòó wọn lọ, I mean, ṣé wọ́n ń lọ wọ́n ń padà ni àbí wọ́n dúró síbẹ̀? Àbájáde ilé tí wá jẹ́ ó yé wa wípé wọn ò kúrò ńbẹ̀, wọ́n dúró síbẹ̀, wọ́n dó tì wọ́n lọ́rùn. Kò ní sọ́nà àti jáde, kò sọ́nà àti jẹ, kò sọ́nà àti mú, ntí wọ́n bá ní náà ni wọ́n máa jẹ lọ́wọ́. From every corner náà ni àwọn security agents ni wọ́n ti máa súnmọ́ wọn díẹ̀díẹ̀ pẹ̀lú ọ̀dà. Àti àwa táwọn jẹ́ jagunjagun, àwa táwọn jẹ́ sọ́jà, àti ṣerú ẹ̀rí àti wọn bá yé ṣe bá àti ẹ̀jẹ̀ jagunjagun àti wo fíìmù orí wa ti fẹ́ dán tán. American film lóríṣiríṣi
àwa gan lè ṣe wò pẹ̀lú experience fíìmù tá a ti wò. The increasing surge by the security operatives to the hideout is said to have triggered severe pressure on the terrorists. Their resort to arm-twisting tactics, including the recent callous killing of one of the abducted teachers. According to the sources, the resort to the brutal kpaying is meant to blackmail the authorities and suspend the aggressive and collaborative operation by security agencies to secure the release of the victims. It will be recalled that the criminals initially listed 4 major demands, including the release of detained terrorist commanders, before the victims could regain their freedoms. The names of such commanders sought for their unconditional release include Mahmood Usman. Asáàmọ̀ wípé dandan ni kí wọ́n lórúkọ àwọn tí wọ́n ní kán rìlíìsì. Wọ́n fẹ́ kán rìlíìsì wọn lágodi, kí wọ́n rìlíìsì wọn ní kí lórúkọ ọgbà ẹ̀wọ̀n tó wà lọ́yọ̀ọ́ yìí. Màá rántí orúkọ ẹ̀ jàre, ó pa mi lórí ni. Abolongo, kí wọ́n rìlíìsì wọn lábolongo. Lóòótọ́ gẹ́gẹ́ bí abiyamọ, àwa náà wà nínú àwọn tó sọ pé kí lọ́nà wọn láti rìlíìsì àwọn tí wọ́n wà lákòlò àwọn tó wà lẹ́gbàá ẹ̀wọ̀n, ní wọ́n rìlíìsì wọn torí àwọn ọmọ ìwà yìí. Yes, we can say that, because ọjọ́ orí àwọn ọmọ yìí kéré ju nǹkan tí wọ́n experience lọ. We can say that torí pa lè fa àwọn ọmọ yìí ṣírò ọmọ tiwa náà, àfẹ́kọ́ ọmọ tiwa náà wà nírú position bẹ́ẹ̀, ńlọ́jẹ́ ká pèpè bẹ́ẹ̀ fún ìjọba pé kíjọba ó rìlíìsì wọn. Ìjọba dẹ̀ ní òun ò ní tẹ̀sí ibi táwọn terrorist tẹ̀sí bí ìjọba gidi ṣe é ṣe nù. Ṣùgbọ́n bí ìjọba gidi ó bá ṣe bẹ́ẹ̀, ìgbésẹ̀ ni yóò fi àwa lọ́kàn balẹ̀. Ìṣe pé kankan dédé máa fi á lọ́kàn balẹ̀ láì nídìí kan, káwa náà dẹ̀ máa tẹ̀ síbẹ̀, káwa náà dẹ̀ máa jẹ́ síbẹ̀, ká dẹ̀ máa gbà síbẹ̀, ká dẹ̀ lọ fọkàn balẹ̀, ká dẹ̀ máa sùn, ká dẹ̀ máa hanrun. Kò possible bẹ́ẹ̀. Ọkàn wa gbọ́dọ̀ wà lára àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bí abiyamọ, ń tó ṣẹlẹ̀ nìyẹn. So include Mahmood Usman, also known as Abubara or Abbas Mukhtar, and his deputy Abubakar Abba alias Isa Adam or Mahmood al-Nigeri. Ìkọ̀ọ̀kan ni wọ́n jẹ́ bí orúkọ mẹ́ta, orúkọ méjì lọ́nà mẹ́ta. Èwo lẹ́ pè wọ́n bẹ̀, èwo lẹ́ sọ pé wọ́n bí wọn pẹ̀lú ẹ̀ gangan bẹ̀. Al-Nigeri, both identified as senior members of Jamaatu Azaru Muslimina Fibiladis Sudan Ansaru, a breakaway faction of Boko Haram. The suspects are currently in the custody of the Department of State Service (DSS) following their arrest by operatives of the agency in 2025. But as the security forces tighten the nose on the terrorists, they are said to have backed down on some of their earlier demands and are now largely seeking a ransom payment. Ó ti bọ̀ ọ̀rọ̀ ti dàtẹ̀yìn kọ́ máa gé tí ajá tá a gé létí tán tí ṣẹ̀ṣẹ̀ ń tọ́jú abẹ. Ìgbà yìí láàárọ̀ tarúgbó ń sunkún ẹyin. Ìgbà yìí láàárọ̀ ntọ́ yẹ kẹ́ ẹ ṣe níyì ńlẹ̀ wá ń ṣe é tẹ́ báyìí. Ẹ ti gbowó kékeré ńgbà náà, ẹ ti lọ máa pín, ẹ ti pín láàrin ara yín, ẹ ti máa fi jẹ mùlátẹ́fẹ́ fi jẹ, ẹ ti yọ̀ǹda àwọn ọmọ wa, àwọn ò ti gba àwọn ọmọ wa sílé, àwọn ò ní lọ́kàn sọ́dọ̀ tí ń mọ́, á ti gbàgbé, á ti close chapter bá a ti fẹ́ tọ́jú àwọn ọmọ tí ẹ release ní ìbáwà lọ́kàn wa. Ṣùgbọ́n nísìn ẹ ti jẹ egun kẹ́yìn ẹran o. Bẹ́ẹ̀ ni ẹ ti gbẹ́bọ yín kọjá oríta o, ẹ ti gbé pèsè kọjá ṣọ́ọ̀ṣì, ẹ ti gbé sàrá yín kọjá mọ́sálásí. Ẹ̀ǹdí fíìmù yẹn ni mò ń dúró dè. À ń follow story scene by scene, action by action. Àti ìwà mọ bóòsì àti ìmọ̀ actor. So a fẹ́ kó end by tragedy on our own part. Tó bá end on tragedy to their own part, we don't mind. A fẹ́ kó parí pẹ̀lú ẹ̀rín, pẹ̀lú ayọ̀, ká fi tijó tayọ̀ tí í ṣèdè
tí ṣẹ̀kẹ̀rẹ̀ fi bá wọn ròde ìbànújẹ́ ká fi pàdé àwọn ọmọ wa láyọ̀ àtàláfíà ntí yóò múnú tí wá dùnnú. So báwọn bá lè bẹ́sẹ̀ ilé yìí lọ yóò dùn mọ́ wa nú, bí wọ́n bá lè rí wọn kó yóò dùn mọ́ wa nú, ṣùgbọ́n bí ìjọba bá rí wọn kó tí wọn ò fẹ́ yín wọn tàgbá yóò tún bà wá nú jẹ́. The news gathered that resources within the affected communities have been able to identify the leader of the kidnap gang. Gẹ́gẹ́ bí ìròyìn tí mò ń gbọ́ o bó bá jòdòdó pé ẹni tó jó lórí wọn ọmọ kọ̀mú ọmọ ìjọba àbílẹ̀ Oríire ni o. Bó bá jẹ́ bẹ́ẹ̀, the news gathered that sources within the affected communities have been able to identify the leader of the kidnap gang as someone who was born in the community in Oríire local government area, who had lived peacefully among residents before becoming indoctrinated by the Ansaru terrorist group. My news was correct. Wàláì. Ìròyìn tí mo gbọ́ nù pé ẹni tó líìdì wọn tó jó lórí wọn ọmọ ìjọba àbílẹ̀ Oríire náà ni. Ẹ mọ̀ bá ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí òṣó lè ti lé títà ilé àǹfààní àti jani ó lè lé ní sílẹ̀kùn fún títà ẹni tí wọ́n bí sí Oríire local government. Òun náà lọ darapọ̀ máwọn ikọ̀ afẹ̀míṣòfò, òun lọ́wọ́ akẹ́tàjà wọn níjọba àbílẹ̀ Oríire. Can you just imagine that? Okay. Incidentally, the affected communities area are at the verge of Nigeria's border corridor leading towards the Niger Republic and the Kanji axis, with established challenging terrain and lack of communication networks. More details also showed that intelligence reports previously uncovered plans by terrorists to attack schools in the area, necessitating some proactive moves, including the shutting of some schools by the authorities temporarily. Wọ́n tilẹ̀kùn àwọn iléèwé kan ẹ̀kú gbálé. God bless you sir, God bless you ma. Lórí Facebook mi ní wáyìntì, lórí YouTube mi ní wáyìntì, lágbára Ọlọ́run. So wọ́n tilẹ̀kùn àwọn iléèwé nítorí ìjínigbé. Prevention is always better than cure. Kò dìgbà tán bá tún ẹ̀sẹ̀ kó wọn ká tó mọ̀ pé a dẹ̀ fúra o, ara dẹ̀ fún wa o, wọ́n dẹ̀ sọ fún wa o, ẹnìkan dẹ̀ wí bẹ́ẹ̀ o. Ngbà tán bá ti káwọn ọmọ ọlọ́mọ lọ tó dọ́nà tó wá dọ̀nà méjì táàrí ìhà kan fòrí wọ́ mọ́. So the sources equally said the sustained military offensives against terror groups across the country have forced many insurgents to abandon their traditional strongholds and launch attacks on vulnerable civilian targets, including remote communities such as those in Oríire local government area. For months now, security agencies have been reported to have recorded significant successes against members of Ansaru, Boko Haram, and the Islamic State West African Province ISWAP, headed by intelligence provided by DSS. Báyìí ṣe yín láti pé àyìn kí ló dé tí security agents ó ṣiṣẹ́ wọn láti pé tí wọ́n iṣẹ́ wọn láti yanjú tá a wá nílé gbóṣùbà kárí láì fún wọn torí kò iṣẹ́ ní mórí iṣẹ́ yá, ṣùgbọ́n lè yóò tí ìyọrí kò iṣẹ́ tí dúpẹ́ lọ́wọ́ aláṣekù àṣetán ló lóríyìn oríyìn yín ọ̀pọ̀ kódà bíjọba ò bá fún yín ní ráǹkì á bá jọba jà ẹ bá ti gba àwọn ọmọ yẹn complete tẹ́ ẹ sì gba àwọn tíṣà wọn complete àrà tó bá wù yín kẹ́ ẹ fi àwọn tó jí wọn gbé dá, tó bá wù yín ẹ lè fi wọ́n lẹ̀ pé kán máa sá lọ, pé ẹ kàn fa àwọn ọmọ yẹn lẹ̀ o, ẹ máa sá lọ o, àti ní ta fẹ́ gbà o. Tó bá wù yín ẹ lè arrest wọn, bó bá wù yín ẹ lè kán wọn lápá, bó wù yín ẹ lè kán wọn lẹ́sẹ̀, bó wù yín ẹ lè yọ̀ǹda wọn kán máa lọ, ẹ ṣáàjà ara wọn ọmọ yẹn. Competent sources told the press that not less than 168 high-profile terrorist commanders have been neutralized during recent operations, with scores of others arrested. Besides, many insurgents have reportedly fled into neighboring countries in search of refuge. Bàbá lílé wọn tán Nàìjíríà yóò dà bẹ́ẹ̀, fífún wọn ní ransom ló jẹ́ kí wọ́n tún máa pọ̀ sí. Àwa ti lọ gba tiwa ń bẹ̀ yẹn o,
ẹ̀yin náà jẹ́ lọ wá gbígbà tọ̀dọ̀ tí náà ló jẹ́ kí wọ́n máa pọ̀. A senior security officer who pleaded to remain anonymous was confident that the war against terrorism will ultimately be won. Amiu. He said, and I quote, "The war against terrorism will be won. We will not relenting in the ongoing offensive until these criminals are either eliminated or forced out of the country." President Bola Ahmed Tinubu recently issued a strong warning to them. The signs of victory are already becoming evident. Ọ̀rọ̀ tí ọ́fíìsà yẹn sọ nìyẹn. In the meantime, former head of state General Abubakar Abdulsalami in a statement issued to mark his 84th birthday. Abdulsalami Abubakar náà ti pé 84. Time flies. Gbogbo wa náà la dàgbà o. Kọ́lọ̀ ń jẹ́ gbogbo ẹni tó ti dàgbà ó dògbò. I congratulate Abdulsalami Abubakar. On what side? Gbóró rí ọ̀fẹ́ àtàánú gbà. Inú bí wá sí lórí oríṣiríṣi ọ̀rọ̀ pàápàá jùlọ ọ̀rọ̀ Masudi Kásìmọ̀ wọ Ọláwálé Abíọ́lá, but ohun gbogbo ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Now, Abdulsalami described the recent death of retired General Abubakar Rabi and other victims of insecurity as a sobering reminder of the challenges confronting the country. General Abdulsalami, who reflected on his sojourn in the military, which included service during the Nigeria Civil War and peacekeeping missions abroad, acknowledged that many countries are grappling with economic and security challenges, but urged Nigerians to rally together to preserve peace and national unity. He commended the Nigerian Armed Forces and security agencies for their resilience in combating terrorism, emphasizing, however, that the battle must not be left to security personnel alone. Ìmí àtẹ̀yìn nípa pàtàkì láti kó bàbá fẹ́ rẹ́yìn ìjínigbé tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ká má fi dá wọn sọ́jà nìkan, ká má fi dá wọn DSS nìkan, ká má fi dá wọn ọlọ́pàá nìkan. Play your role, let me play my roles. So ìgbà yẹn la tó máa ṣẹ́gun ẹ̀ tán pátápátá. General Abdulsalam, okay. He cautioned against politicization of security matters, a tendency he noted has worsened the security situation and brought us to where we are today. He said, and I quote, "Let us join forces with government and security agencies at all levels to defeat these evils once who do not recognize ethnicity, religion, political party, communal life, and other forms of identity. Propaganda for political and other selfish gains is also giving oxygen to to terrorist groups. The use of fake news on social media to propagate false narratives has served to encourage terrorists and other criminal groups. The success of one terrorist group encourages another." Yes, náà ni mo sọ lẹ́ẹ̀kan. Àti rí tiwa gbà, ẹ̀yin náà lọ gbà tọ̀dọ̀ yín. Ńgbà tí gọ́ọ̀mẹ̀ntì bá fáwọn kan 500 million, 400 million, 200 million, tàbí táwọn èèyàn kan tí wọ́n jí gbé tán sáré kówó jáde tán kó 150 million, 200 million kalẹ̀ ń gbé kíní lówó lórí o, ẹ jẹ́ káwa náà lọ sáìdì ibẹ̀. So, part of his statement read, okay, "The success of one terrorist group encourages another, and unless we have a rethink, we will continue to promote this crisis." Part of his statement read, and I quote, "Hi, General Abdulsalami Alhaji Abubakar, GCFR, on this occasion of my 84th birthday, wish to appreciate all Nigerians for their love and support all through these years. On this special day, I have had to pause and reflect over the state of things in our dear country. As an officer of the Nigeria Army, the recent tragic death of General Rabi, along with the so many others, marks a defining moment for us as a country. This is very significant to me. Having served in the armed forces of Nigeria, fought in Nigeria's civil war, and led Nigerian troops in peacekeeping
peacekeeping operations in other countries. I acknowledge that many nations of the world are passing through a series of economic and security challenges, and Nigeria is no exception. What is needed now is to support efforts to maintain order in the country. It is clear that the success of attaining this objective must be inclusive. The armed forces and all other security agencies have been very strong in the fight against terrorism. But this is not their fight alone. Every citizen has a stake, and it is my plea that Nigerians unite to fight against terror. Over the years, politicization of security matters has worsened the situation, and this has brought us to where we are today. Let us join forces with government and security agencies at all levels to defeat these evil ones who do not recognize ethnicity, religion, political party, communal life, or other forms of identity. Propaganda for political and other selfish gain is also giving oxygen to terrorist groups. The use of fake news on social media to propagate false narratives has served to encourage terrorists and other criminal groups. The success of one terrorist group encourages another, and unless we have a routine, we will continue to promote this crisis. I urge the armed forces and security agencies to continue their efforts, resolve, and firmness in this fight, and not to be discouraged. I urge government should in every manner continue to take decisive actions and resolve to bring tragedy to an end. Nigeria is the only country we have. I join the army to defend it with my life. I am a firm believer in a united and peaceful Nigeria. Firm believer in a united and peaceful Nigeria. United Nigeria, can never bring peace. So divided Nigeria will be peaceful to every one of us. Our general. At my age, it was and is still my dream that we hand over to our children a united and prosperous nation, so that your children will continue leading us, abi. Your children will continue frustrating us, abi. Your children will continue terrorizing us, abi. I appeal to all our citizens to remain calm and law-abiding. The task ahead requires our collective vigilance. I pray for comfort to the families of our fallen heroes. Once again, my family and I remain deeply grateful for your support. May Allah help us rebuild our dear country. God bless Nigeria. All right. May Allah bless us. May God bless us. May Olodumare bless us. Not to rebuild this country, but to divide this country once and for all, so that we will all have rest of mind. Hausa Fulani will have rest of mind. Yoruba will have rest of mind. South will have rest of mind. Southeast will have rest of mind. Everybody will be at rest. To the best of my own knowledge and understanding, we'll be following the situation of Nigeria as far back as when we were all born. Nigeria go better. Igo better la ń sọ igo better. Igo better ọdún kelu lógójì nígbà tí Saheed Òṣùpá kọrin yẹn nu o. Igo better ọdún kelu lọ́gọ́ta. Igo better sódọ́gọ́rùn-ún ọdún ni igo better ọdún wo ló máa jẹ́ na Nàìjíríà. Igo better la ń sọ igo better ọdún kelu lọ́gọ́ta. Igo better tàti wo òmìnira wa. Igo better sódọ́gọ́rùn-ún ọdún ni igo better ọdún wo ló máa jẹ́ na. So pé Nàìjíríà ó dáa, to the best of my understanding, kó dáa sápò ààrẹ. Ṣùgbọ́n ẹja pín Nàìjíríà. Ẹja pín tá pín once and for all. Let us divide this country. Mo fọlọ́ ọ̀run búra ìgbà tí ìsinmi lè dé fún tẹrútọmọ nìyẹn o. Bọ́dà kálukú máa wà minimize láti monitor. Yes. Àwọn east wọ́n lè monitor bọ́dà wọn. Àwọn táwọn south west bọ́dà wa máa lòdì wọn láti monitor. Nbò láti guide ẹ̀. Nbò l'Ondo state ti papọ̀ mọ́ Edo state àgé. Nbò Lagos state ti papọ̀ mọ́ Republic of Benin àgé. Nbò l'Ogun state ti papọ̀ mọ́ Republic of Benin àgé.
ńbo lọ́yọ́ state ti papọ̀ mọ́ ìpínlẹ̀ Niger àágé, ńbo lèkìtì ti papọ̀ mọ́ ìpínlẹ̀ Kogi àágé, ńbo londo ti papọ̀ mọ́ ìpínlẹ̀, gbogbo ẹ̀ bá tá a bá ti gé bẹ́ẹ̀ á ní ìsinmi, àwọn tó kù náà wọ́n ní ìsinmi. Now ìjọba fi wá lọ́kàn balẹ̀ pé àwọn security agents wọ́n wà on top of the situation, wọ́n ti gé àwọn ajínigbé yìí dé, wọ́n ti gé wọn mọ́. Ẹ gẹ́tì ẹ mọ̀ tí wọ́n ń pè bẹ́ẹ̀, as in ká ní a fẹ́ lọ pẹran nísìn, ṣé ẹ ti dẹ̀gbẹ́ ọdún rí, ẹ ti dẹ̀gbẹ́ rí, tá a bá fẹ́ lọ dẹ̀gbẹ́ ẹ̀rùn, àwa mọ̀ pé inú igbó yìí o àwọn ẹran máa ń pọ̀ ńbẹ̀ o, àti dẹ wáyà àti mú àwọn kan, ṣùgbọ́n àwọn kan gbọ́n ju wáyà lọ, adẹ tàkúté, àwọn kan gbọ́n ju tàkúté lọ, tàbí a lé wọn débẹ̀ tàbí a kẹ́fi wọn débẹ̀, àti wá sọ̀rọ̀ àǹdí gbogbo ogbó yẹn. Àwa move nígbésẹ̀ díẹ̀díẹ̀, à ń sún mọ́ra wa. Àwọn ẹran yẹn náà wọ́n ń gbáriwo wa lọ́tún, wọ́n ń gbọ́ lósì, àwọn náà wá ń bọ́ sáàrin tí àwọn iléeṣẹ́ ológun ilẹ̀ yìí ti dé nìyẹn. Wọ́n ti gé wọn dé, wọ́n ti gé wọn sáàrin, kò sọ́nà tí wọ́n fẹ́ gbà sá lọ, gẹ́gẹ́ bí tí wọ́n fi fọkàn wa balẹ̀. Àwọn ajínigbé yẹn ò lè escape. Ó túmọ̀ sí wípé a rí àwọn ọmọ wa gbà, just a matter of time. Táìmù yẹn lè mí àtẹ̀yìn ọmọ, tàbí ká sọ pé àwọn ọmọ bó ló ṣe jìnnà síbi tí wọ́n wà sí, sótó mẹ́ẹ̀lì kan, sójú mẹ́ẹ̀lì kan lọ, ṣé wọ́n ń gbóhùn wọn? Kí ló fi wọ́n lọ́kàn balẹ̀ pé wọ́n ti gé wọn dé lóòótọ́, pé kò sí escape route fún wọn? Iléeṣẹ́ ológun ni ó wà sọ fún wa, àgbàlagbà sáà gbọ́dọ̀ rékú kó tún dààmú rìn, kò gbọ́dọ̀ wá di lọ́la kan àbí lọ́túnla kan àbí lọ́sẹ̀ tí ń bọ̀ kan kí wọ́n wá sọ pé sorry, ibi táwọn rò páwọn ti gé wọn dé, àwọn ọmọ páwọn kọ́ wọn wà ń bẹ̀, àwọn àgbẹ̀ kan wọ́n ń dáko ń bẹ̀, tàbí àwọn ọdẹ kan wọ́n ń yìnbọn ń bẹ̀, tàbí àwọn ẹnìkan ni wọ́n ń ṣe é dún bẹ̀, oríṣiríṣi nǹkan wọ́n lè sọ o. Eléyìí ni yóò dùn wá o, tí ó dẹ̀ mú wa react. So àkàndá ọ̀rọ̀ Awíkonko ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Ẹ jẹ́ ìwò bọ́yá ń rèèyàn méjì, possibly tí n bá rèèyàn méjì tí wọ́n fẹ́ pè, tí wọ́n ní gbólóhùn kan àbí méjì láti sọ lórí ìròyìn yìí, tàbí àwọn tí wọ́n tún fẹ́ enlighten wa sí lórí ẹ̀, tàbí àwọn tán tún fẹ́ fún wa lé experience lórí ẹ̀, possibly. +234 915 147 9599 +234 915 147 9599 àti +234 904 851 9362 +234 904 851 9362. Nọ́mbà tẹ́lẹ̀ sáré pè sínú ńgbà tí gba méjì tàbí mẹ́ta, tó bá tètè wọlé ni o, bí ó bá tètè wọlé wọ́n máa lọ lé wa pẹ̀lú ògo Ọlọ́run. So ọ̀rọ̀ rẹ̀ o gbogbo mùtúmù wa. Ṣé mo fo Kwara ni? Ok, ibi tí Kwara state tó ti tán mọ́, tó ti close mọ́ Niger state, a block ẹ̀, bọ́dà wa ó máa make sense gan. So kì í ṣe pé ọmọ Yíbò nílé wálẹ̀ Yorùbá rọ́ o, wọ́n wá o. A lè jẹ́ kó jẹ́ visa free, a lè jẹ́ kó jẹ́ pé wọ́n gba visa ni o. Bó bá jẹ́ mi mo jẹ́ president lásìkò gbà náà, wọ́n gba visa kan tó wọlé ẹni o. Àwọn Haúsá náà wọ́n gba visa kan tó wọlé ẹni o. Wọ́n sì fún wọn lófin mọ́ bá ti ń wọlé, mọ́ bá sì ti ń wọlé láàmú ọmọ yé wọn. Nigeria is not just organized, we are not organized at all. Nigeria fail wa gan. Nigeria fail wa, àwọn leaders wa fail wa gan. Wọ́n fail wa látòrí national ID card láti 2014 àti ní plastic national ID card ti today. Cellophane one là ń gbé káàkiri, eléyìí tán laminate yẹn là ń gbé káàkiri láti 2014. 12 years ago Nigeria ò lè dá organize national ID card. Wọ́n wá insulting. Oríṣiríṣi àwọn èèyàn wọlé sí Nigeria on a daily basis, àmọye wọn no data. Anybody ló lè ra sim card wa, anybody ló lè register sim card wa, so far tó bá ti lórúkọ. Àwọn African countries kan wà tó jẹ́ pé kò ṣeé ṣe bẹ́ẹ̀.
mi rò pé èèyàn lè wọ Ghana lónìí káwọn mọ̀ pé èèyàn wọ Ghana ṣùgbọ́n eléyìí tèmi mọ̀ ni pé bó bá wọ Cairo lónìí wọ́n mọ̀ pé ó dé Cairo lónìí gangan náà ni o. hello. hello ma o. Hello, Awíkókó kálẹ́ o. yes ma ẹ kálẹ́ ma. Ẹ kú iṣẹ́ ìlú. yes ma. A máa júṣe fún wa o. àmín o. Ẹ pẹ̀lẹ́ bàbá mi, ẹ kú iṣẹ́, ẹ kú ètò náà. yes ma. Nàìjíríà ti fèèlì tipẹ́tipẹ́ kì í ṣọ̀rọ̀ ìsìn. Àwọn okùn túbọ̀ wá ń bàjẹ́, ó wá ń burú sí i ni. Ó wá túbọ̀ wá ń dojú délẹ̀. Ẹ wò kí là ń wí kí là ń sọ. Kí là ń wí kí là ń sọ nílùú tó ní sójà, tó ní ọlọ́pàá, tó ní air force, tí wọ́n ní gbogbo kínní, tí àwọn abduct àwọn ọmọ láti how many days sínsìn. more than 1 month. tí wọn ò rí nǹkan kan ṣe sí, tí wọ́n dẹ̀ sì tún ṣe wá rèé tó dùn mí jù ni pé ọ̀tẹ̀ táwa Yorùbá wa tún bára wa ṣe yìí o. ọ̀tẹ̀ tí Yorùbá tí Ṣèyí wá tún bá ìṣẹ̀dá ìṣe láì kì í ṣe àwa. torí mi ò mọ wáyé wọ́n ní kí ọkùnrin rí ejò kí obìnrin pa. ṣé bí kéjò má ti lọ ni kóòtù òjíire ń sọ. kí ló wá dé, kí ló ń ṣẹlẹ̀, irú àbámọ̀ wo ni eléyìí tó ń ṣẹlẹ̀ sí wa ẹ̀. àwa diaspora àti sunkúnsunkún àti gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ àti ṣe gbogbo ẹ̀ kò ní ìtumọ̀ torí wọ́n ti bá èṣù múlẹ̀. èṣù tiwa kọ́ o, kì í ṣe èṣù tiwa. kì í ṣe láàlú wa o, kì í ṣe láàlú ògo, láàlú ògiri ògo. kì í ṣe ògiri ògo tiwa o. àwọn sátánì tiwọn ni wọ́n ti bá múlẹ̀. ní pé òun ló máa àfi káwọn rẹ́yìn ara wọn láì kì í ṣe tiwa. bíkọ́ gbogbo ẹ̀ ń sọ̀rọ̀ pé ìlú ò ṣe kinní kan, wọn ní díìsì, wọn ní dàtì. ṣé ní àwọn diaspora tẹ́ ń gbọ́ kẹ́ ẹ má tiẹ̀ lọ, ṣé ẹ rí ibi tí wọ́n ti ń mú báńdíìtì tí wọ́n tún ń lọ rehabilitate tí wọ́n ń dá padà sínú ìlú? n ò rírú ẹ̀ rí o mọ́ mi. ṣé ẹ rí rí ni? n ò rírú ẹ̀ rí máa o. Mọyì ọdún tó ń fi tí ìlú tí mo wà yìí tó ń fi lébi ńlá ní àfìgbà tó ń mú pa. kí lẹ̀ ń sọ yìí? Mọyì táìmù tó ti commit atrocity kí ìbámọ̀ tó wá mú pa. kí là ń wí àti wá àwa general ejò ṣanpa nínú gbóngbà tó ń mú. a ti níṣòro bàbá mi individually ní kálukú máa du orí ẹ̀ báyìí, jà forí ẹni. kì í ṣe jà fojú mọ́ o. tó bá jà fojú kò ṣúra ẹ ṣòfò lásán ẹni tó lágbára tó lóun fẹ́ ẹ wo nǹkan tó ẹ wo bọ́n ṣe yí ìrìn àjò májàsọ láǹsì. bẹ́ẹ̀ni. ó di nǹkan tó gbì tó ṣe lẹ́yìn ìgbà tí wọ́n kó àwọn pípò tá à ń sọ àwọn ọmọ ọlọ́mọ àti àwọn tíṣà ẹ̀, ó di nǹkan méjì tó làmìlaka tó ti rescue àwọn méjì. ṣùgbọ́n ṣé wọ́n jẹ́ kán announce ẹ̀? ṣé bí inú mi dùn fún TVC bí wọ́n ṣe bójú Mákindé jẹ́ o. wọ́n ṣan mọ́lẹ̀ wọ́n kàn fọ́jú mórí wèrè kó lọ wábi wọ̀ torí pé ó gba ìbọ̀dè. òun ló kó àwọn ọmọ yẹn, òun ló kó wọn, òun ló kó gbogbo wọn, ló kó wọn pamọ́. wọ́n wà nínú igbó kan, wọ́n ráǹdì wọn, irọ́ ni wọ́n pa. lẹ́yìn ní last time tí woman àti principal yẹn sọ̀rọ̀, tẹ́ bá wo container tiẹ̀, tẹ́ bá wo dressing yẹn, ṣé kò wẹ̀? ṣé kò fọ ẹyin? bẹ́ẹ̀ni láti kò ní fọ ẹnu láàrin ọ̀sẹ̀ kan tí gbogbo ẹnu ẹ̀ ò ti lip àti bẹ́ẹ̀ dànù. bẹ́ẹ̀ni wa. so tẹ́ bá ṣe ń tanra, we in diaspora we knew quite fine pé wọ́n nínú igbó kankan ò Mákindé tọ́jú wọn pamọ́ síbì kan ni. ṣé bẹ́ẹ̀ rí ibi tí Ìgbòho tó ti lọ tó ní wọ́n rìn bíi 30 kìlómítà kan tó wọnú igbó yẹn, àwọn ibi tí ọ̀dọ̀ àwọn pípù báwọn yẹn ni máa yìí máa lọ tọ́jú wọn sí. mò ń sọ wà tó bá fẹ́ kú kó parẹ́ kó fi àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀. all right ma, God bless you ma. nàìjíríà ò lè dá kò ń ṣèpè àti gbàdúrà àti títí ká dẹ̀ máa gbé wọn ṣépè. àdúrà ò gbà wọn jàre, àdúrà ò gbà jàre. olódò dẹ̀gbọ́n jẹ́ kó ṣe lẹ́ẹ̀kejì otherwise Yorùbá wọ́n á sun ẹ̀jẹ̀ wọn ní rí i. mo fọlọ́run búra Ọlọ́run. wọ́n á sun ẹ̀jẹ̀ wọn ní rí i sun ẹjọ́. ṣé òbí náà fẹ́ lọ bára gbà wọ́n àbí àbá ti kú. ṣé ìbẹ̀lẹ̀ ṣé náà ti ní ọmọ Yorùbá wá sálọ àbí bẹ́ẹ̀ náà.
mo máa ń bẹ̀ ọ́ mo máa ń kúnlẹ̀ láràárọ̀ tí n bá ti ń bẹ ẹlẹ́dàá gbàdúrà fún ìṣẹ̀dá mi àti ìdílé mi mo máa ń gbàdúrà fún orí Yorùbá kó má gbàbọ̀dẹ̀ tí olódòdó bá fi lè mí sí second time yìí a máa fi Yorùbá pìtàn ni o àfi tá a bá kàn bẹ̀rẹ̀ sọ èdè ìlókù ẹgbà bí mo ṣe sọ yìí. God bless you ma. Àmín ma. Àmín ma. ìjọba máa wo tó ìwọ náà bá rìn máa wẹ̀yìn wà ní wẹ́ẹ̀tì. Àmín ma. God bless you ma. Àmín ma. ojú ẹ̀ ò ní fọ́. Àmín ma. mi ní wáyé tì ma. God bless you ma. Yes ma. Yes ma. Wow, ó tọrọ bí ìsọkúsọ bàbá sọ nísìnyí wọ́n pa nǹkan pè ní but reality kò ní sọ pé ká má sọ òun o ẹ má bínú o bàbá yìí ṣe mistake. Bọ́lá Tinubu ọ̀wá wọlé lẹ́ẹ̀kejì Ọlọ́run dáríjì mi Ọlọ́run dáríjì mi èmi náà kó Nàìjíríà wọ́n máa tako Yorùbá bíi dojúmọ́ ni o máa ṣépè fáwọn èèyàn bíi dojúmọ́ ni o wàláì kódà kó jẹ́ Kútọ́nù bẹ́ẹ̀ lásán ni mo dúró sí n kò kọ́kọ́ kó Nàìjíríà náà fòdìdí ọdún mẹ́rin tẹ́ ẹ bá dìbò tẹ́ ẹ bá fọ̀tẹ̀ dìbò fún tẹ́ ẹ fọ̀tẹ̀ gbé síbẹ̀ tí ó lò lórí àlééfà wọn kọ́kọ́ kó Nàìjíríà náà wọn máa fojoojúmọ́ sọ̀kò kò jù bẹ́ẹ̀ lọ o mi sọ pé kíkálukú dìbò fẹ́ni tó bá wù ó mi sọ bẹ́ẹ̀ o ṣùgbọ́n tí Yorùbá bá fọ̀tẹ̀ ṣe jálẹ̀ ojú ọjà akadọ́ra egungun àjàwọ̀ àrà egungun asọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe èyí náà tó wọ́n máa lọ o èyí náà tó wọ́n máa lọ èyí náà tó wọ́n máa lọ o èyí náà tó wọ́n máa lọ ìbò ní sùúwà dédé egun èyí náà tó wọ́n máa lọ ìbò ní sùúwà dédé egun èyí náà tó wọ́n máa ó tó bàbá gbó tó nílò àṣìṣinmi àìtó nílò àjẹgọ̀ǹgọ̀ ọjọ́ òtójọ́ ọjọ́ òtójọ́ ọjọ́ òtójọ́ tí mo dé gbọ̀ngàn sùn lé ọ̀rẹ́ bí n pé ariwo gbalẹ̀ ògìgì gbàtà ògìgì ọmọ jára àdúgbò òsùn ọ̀rọ̀ tó dìjà létí akínràlù àti báwọn. hello. ẹgbẹ̀rin ọdẹ bẹ́ẹ̀ gbẹ̀rin ọdẹ ẹlẹ́gbẹ̀ ọdẹ orin tẹ́lù kú bá dá lọ́mọ rẹ̀ gbé. hello Mr. Ṣẹ́gun Bàtólà. orí ètò ni mo wà mo sì ń gbọ́ yín ní gbèjègbèjọ àbí lẹ́yìn ètò lẹ́tí fẹ́ bá mi sọ̀rọ̀. èmi gan wo ẹ bá ìkòkò mò ń wá wí kòkò bó ṣe ń dàgbà sí ló ń kéré lójú ó ń dàgbà sí ojú ẹ̀ ń kéré bí you look like 16 ọlọ́mọ aṣáánú àjídèwé pọ̀. wọ́n sọ bẹ́ẹ̀ àwọn èèyàn sọ bẹ́ẹ̀. wàhálà ẹ̀ wá àti last born mi dì sé mo jú lẹ́jọ́ ní ìjọba 25. wà ò tí ì bá ṣe irùngbọ̀n mi tó funfun. Mbá sì mọ claim Ọlọ́run bó ṣe rí ni natural ni. oògùn ọbọn ló jẹ́ kí irùngbọ̀n fún. irọ́ ni tí n bá lóògùn paracetamol ni tàbí fẹ́ńsìkì èmi. oògùn ọbọn ló jẹ́ kí irùngbọ̀n fún. kò sí túpẹ̀. wọ́n ní níbi tí mo ti wá Ìjẹ̀ṣà ni mèrèmé ìsọmọ àlè ọmọ Yorùbá pọ́nbélé ni mí. Ìjẹ̀ṣà à ń yan ìbẹ̀rù òbò kan dolẹ́gbẹ̀ẹ́ àkàtà òbò olóko forí sọlẹ̀. bẹ́ẹ̀ ni o ọ̀gángan ọ̀nà lálákè sọ o. bẹ́ẹ̀ ibi tá a bá dé ń sìn tí Tinubu wá wọlé lẹ́lẹ́kejì in fact bí ìgbà tí àwa kọ́ la máa jẹ ìyà ló máa jẹ wá. yóò pé tí wọ́n yẹ pààlà fẹ́ jẹ tán máa gbé fún wa pé ẹ jẹ. èèyàn lè sọ pé òun ò jẹ. ṣùgbọ́n tí ìyà fún rẹ̀. ó ti wà ready made o wọ́n ti po kalẹ̀ o. bábíkú ìyà ó ti bábíkú ìyà tó sùn lórí iná tó ti tán iyọ̀ tó ti fata sí. Ọlọ́run o. so nísìnyí gbogbo nǹkan ti dàrú bí ẹsẹ̀ télọ̀. bẹ́ẹ̀ni. ó dàbí ìgbà tán bá ní pé a sọ̀rọ̀ lábẹ́ aṣọ àwa gan lọ́dọ̀ wa ní ibi tèmi gan ti wá àwọn mistake kan ti ṣẹlẹ̀ lọ́dọ̀ wa bẹ́ẹ̀ kì í ṣe nǹkan tí mo lè máa sọ síta. ok baba. torí wọ́n ní èèyàn ò kì í ta ara ilé ẹ̀ lọ́pọ̀. a sọ̀rọ̀ lẹ́yìn tó ṣùgbọ́n lọ́wọ́ níbi tá a dé dúró ń sìn Awíkonko tí bá tẹ̀ máa bí ìlọ́wọ́ wò gangan pé kí ni ìgbésẹ̀ tí wọ́n rò pa lè gbé sí tí nǹkan lè bẹ̀rẹ̀ sí dùn. ṣé ní Nàìjíríà. bẹ́ẹ̀ni. kò sí gbèsè kankan. ok wọn náà àgbègbè gbogbo nǹkan ti dàrú. kò sí gbèsè kankan rárá kò síbi tẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀ sí tó.
ṣe mistake sórí Ṣèyí Mákindé yẹn àwọn kan wà sí pé ojú Ṣèyí Mákindé lẹ̀ ń wò sọ̀rọ̀ inú ẹ̀ ó gba Ṣàngó ó gba aláàlú. Ṣèyí lè in fact èèyàn líle ní. bó ṣe wà yẹn kò mo rí nírí pé kò kíà láti jẹ́ kẹ́mi èèyàn bọ́ pé kó lè fẹ́ nǹkan tó fẹ́. tó o fẹ́ tí yàrá jẹ kó tó gbọ́n ó yàtọ̀ sẹ́ni tó kàn bọ́ gbọ́n lọ́jọ́ kó tán ti ń kọ láti ilẹ̀ kò ní mọ iye ọgbọ́n. bẹ́ẹ̀ni. so kọ́lọ́run ọba tó lọ dé ní kó jọ ọ́ a bá ń bẹ ọlọ́run a kàn ń agẹ́ẹ̀tì ẹ̀ rọ́ǹgì láti máa sọ pé à ń gbàdúrà. ọlọ́run gbogbo ń tá a nílò pápátá lọ́lọ́run pèsè fún wa. bí ọwọ́ ọ̀tún bá wà ọwọ́ òsì wà ó ti wà ní àkọọ́lẹ̀ pé ẹgbẹ́ kìíní ìsọwọ́ ọ̀tún o ẹgbẹ́ lè sọwọ́ òsì. bẹ́ẹ̀ni. àwa gbé sọwọ́ ọ̀tún tá a bẹ̀rẹ̀ sí gbà àwọn ọlọ́jọ́ bá mi dá padà sọwọ́ òsì ẹ̀bí ta ni. kò yé mi. o fẹ́ wọlé o tọ kọ́kọ́rọ́ lẹ́nu o dójú ọ̀nà o rí kí o wá ń gbàdúrà pé wàá máa gbàdúrà wàá máa gbàwẹ̀ ilẹ̀kùn yín máa ṣí. Sicilia ni. ta ni dìdìrìn. Sicilia ni. so níbi tọ́rọ̀ dé dúró sí èmi o tó o bá dira ó yẹ kí n wà Naija ní bíi 2 weeks ago mo cancel ẹ̀. wow. pé mo ń láti jẹ pé kí n jẹ kára àwọn ẹ mọ́. kí n ṣe bíi tawí koko kí n dúró tán torí ẹni tí ò bá dúró tán kò gbúdọ̀ máa ṣe bíi eléyìí. ojú tèmi wò yìí sojú ẹ ojú yóò rọ̀ mọ́ ojú ti dojú Ṣàngó ó ti jọ ojú Aláàfin ṣé mojú ni Awíkọ́nkọ́ àtàláàfin ní. bẹ́ẹ̀ni. ojú yẹn bẹ́ẹ̀ máa fẹ́ láti sìgá kò ní ìdìbò ń sáná sí wọn tó bá ti fi sìgá sí báyìí. kó fi náà ràn bàbá. God bless you sir. Awíkọ́nkọ́ àásọ̀ lẹ́yìn ètò. kò sí wàhálà bàbá kò sí wàhálà. all right bàbá. hello. ẹni tó ń pè lemọ́lemọ́ yìí tẹ́ bá fẹ́ pè padà lẹ́ẹ̀kan sí kí n lè píìkì ẹ̀ ibi tẹ́ ti orí fóònù lẹ ti máa gbọ́ mi o kò ń ṣe ibi tẹ́ ti ń wò mí yẹn o ibi tẹ́ ti ń wò mí yẹn máa delay yóò ń ti sọ̀rọ̀ tipẹ́ kẹ́ tó ẹ̀sẹ̀ gbọ́ mi orí fóònù lẹ ti lè listen sí mi wọ́n sàn fọwọ́. hello sir. hello. yes sir. Awíkọ́nkọ́ ni mo fẹ́ bá sọ̀rọ̀. orí ètò ni mo wà yìí sá o. orí ètò ni mo wà yìí sá o. orí ètò ni mo wà yìí o. ẹ ṣe Awíkọ́nkọ́. yes sir. ọ̀rọ̀ tí ẹ sọ ọjọ́ jáde kọjọ gàdé wọ́n fẹsẹ̀ sí méjì nílẹ̀ ikú àtúrú wọlé ìyá àtúrú bọ́sà. bẹ́ẹ̀ni. táyọ̀ ọmọ gbégbó àtúrú tó wọlé ìyá àtúrú bọ́sà. nígbà ajẹ́lẹ̀ yìí èmi ń gbádùn ètò yín dáadáa. God bless you sir. I'm calling from Nigeria. God bless you sir. so ọ̀rọ̀ ìjà ń sọ yìí èmi bí ẹni tí mò ń sọ̀rọ̀ mi ò lè sùn látọjọ́ náà láti ìṣẹ̀lẹ̀. mi ò lè sùn àtàwọn ìyàwó mi lórí àwọn ọmọ yẹn. ìbéèrè tẹ́ ń béèrè ẹ̀ lèmi náà ń béèrè pé kí làwọn ọmọ yìí jẹ kí ni wọ́n mu aṣọ orí ń wọ̀ náà ṣe ó pọ́sibù náà kó ti àárẹ̀ ìdìbò kan ẹ̀yìn yẹn má ti dé ó pọ́sibù kó ti àárẹ̀ ìdìbò gbogbo ètò yẹn ó sì láwọn tí ó tún máa rántí ọ̀rọ̀ máa gbóúnjẹ fún wọn. wọ́n àlàyé òkùnkùn ọ̀lẹ́rà tó bá yá bá dé àwòbá máa kéré. bẹ́ẹ̀ ni sà. oúnjẹ alọ́kànbalẹ̀ ń fọmọ Nàìjíríà lọ́kànbalẹ̀. kò sí níbi gẹ́gẹ́ tó ń lọ kò níbi gẹ́gẹ́ tó ń lọ bẹ́ẹ̀ tí kò ní ìkẹ́kẹ́ mi tó fẹ́ wọlé. tó bá wọlé ọwọ́ yàrá ẹ̀. ní ìgbọ́ta. tó bá wọlé ọwọ́ nù yàrá ẹ̀. inú wàhálà ni ọwọ́ ìbùsàdì wọlé yìí kò sì lè gbàgbé ìjọba Tinubu jẹ́ rárá. a sì ní kí n fi sínú àjọ àjọ ojúmọ́ láàbà lè ní pé Ọlọ́run bá a tún àwọn ọmọ ilé àti àtàwọn bí gbogbo bíi bíbẹ́ ti di àwọn èèyàn tó wá sí pé Ọlọ́run fi ọlẹ̀. Ọlọ́run á bá a mú gba àwọn tó wà ní ìkíní àtàwọn bàbá àtàlẹ́ wọn. Ọlọ́run kó bá a mú wọn ní. Àmín. God bless you sir. Àmín. ẹ ṣé mo dúpẹ́ sà o.
àmì o ẹ ṣe púpọ̀ sà ó dàárọ̀ sà yes sà. ẹni tí ìbá sábíàmọ ni ó sùn tí ọ̀nà kọ̀kọ̀ ní pé wọ́n jí ọmọ ní tó bí èmi lójú ń bẹ̀ ní èjì àwọn ọmọ yẹn ọdún 2 ọdún 4 ọdún 5 ọdún 6 ọdún 8 ọdún 10 ọdún 12 wọ́n ní tó dàgbà nù wọn lọ́dún 15 lọ́mọ 15 years mọ̀ wọ́n lọ nínú àánú ẹ̀yọ́ sànù wà ní Nàìjíríà. The solution láti sọ o ẹ má fọkàn sí ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ má mọ̀ lísìn sí Abdulsalami Abubakar o, ọjọ́ ogbó ní yọ lẹ́nu o. Gbogbo ohun tó ń sọ ọmọ ọdún 24 ó ti darúgbó padà, ó ti dọmọdé padà. Sọ̀rọ̀ ọmọdé ní sọ ọ̀rọ̀ gidi wà ń bẹ̀ ń pé káràn ìjọba lọ́wọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ ilé tí ò gidi ń bẹ̀ tó jẹ́ arán ò ní pé òun lálàá pé kán build Nàìjíríà kán lè gbé fáwọn ọmọ àwọn, kán gbé ìdí nọ́ọ̀tì kán gbé fáwọn ọmọ wọn nọ́ọ̀tì. Ẹ jẹ́ káwa náà build South West ká gbé láwọn ọmọ wa lọ́wọ́. Kò pọn dandan wípé ibi táwọn òyìnbó gbé wa sí la gbọ́dọ̀ gbélé ayé wa kà. A ti débi tá a ti gbọ́dọ̀ láròjinlẹ̀ lárò padà pé ṣébi tán fẹsẹ̀ wálé náà láwà àbí ká yan ipa míì. To the best of my understanding, mo nígbàgbọ́ pé ìran káàrọ̀ òjíire a lè yan ipa míì àti ní ipa tá à ń tọ̀ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká dúró lórí ipa míì. Now nínú ọ̀rọ̀ tí Olúwo sọ tá a kà sí ọ̀rọ̀ pé gbogbo ẹ̀ náà ni ọ̀dà, ó make point kan, valid point ni o, wípé òun sọ fáwọn àfáà tí wọ́n bá rò pé àwọn dángájíá, ẹ̀yin pásítọ̀ tẹ́ rò pé dángájíá, ẹ̀yin aláwo oníṣègùn tẹ́ rò pé dángájíá, ẹ̀bọ ọ̀tà ẹ̀ ń sọ láwòrò ìṣẹ̀lẹ̀. Ìgbà náà lẹ́tọ̀ọ́ mọ̀ wípé Christianity, Islamic religion, a fi ń kóra wa lómi ọbẹ̀ ni, a fi ń fi búrẹ́dì kóra wa lómi ọbẹ̀ ni. Ntí kálukú ọ̀jẹ̀ kálukú ń wá kiri. No prayer can move anything from anywhere. Kò sí prayer tó lè fún ọ lọ́kọ, kò sí prayer tó lè fún ọ yàwó, kò sí prayer tó lè fún ọ níṣẹ́, kò sí prayer tó lè mú ọ lọ ìlú òyìnbó. Bọ́ọ̀ bá ní tí àwọn òyìnbó ń fẹ́, bọ́ọ̀ bá ní criteria wọn ò ní fún ọ. Wọ́n ti print letter tí wọ́n fún ọ kalẹ̀, ó dàbí pé blue ni. Sorry, we can't give you visa. This letter will explain why. Ìwọ lọ́lọ́ máa bá pọ̀ lójú ọ̀nà bóyá lílo sì ti lọ́ọ́ kà á, wọ́n sọ fún ọ báwọn ò fún físà nù béèyàn pray jù bẹ́ẹ̀ lọ. So olówó lọ́wọ́ tó bá, if you have your money you can go to any country. Tó bá níṣẹ́ tọ́wọ́ tí 50 million, more than 50 million naira, Amẹ́ríkà ó fún físà. Wọ́n mọ̀ pọ̀ wá tó bá ti dá Amẹ́ríkà ó gbòtẹ́ẹ̀lì, ó san táàsì, ó wọ káàbù. Wọ́n sì mọ̀ pé wọ́n tó níṣẹ́ tó lówó tó wọ̀ tí 50 million nínú àkáǹtì tówó dẹ̀ ń wọlé síbẹ̀ tí ń jáde. Wọ́n mọ̀ pé ò ní fẹ́ fi iṣẹ́ rẹ̀ lẹ̀ Nàìjíríà, iṣẹ́ tí ń fún ọ lówó tó fi ní 50 million lákáǹtì ò lè fi lẹ̀ Nàìjíríà kó sọ pé wá jókòó sọ́dọ̀ àwọn ọ̀fẹ́ wọlé ọ̀fẹ́ jáde ni. Ṣùgbọ́n wọ́n tó ti ropin tó jẹ́ pé àwọn àbúrò ẹ̀ ló ẹ̀sẹ̀ fẹ́ dáwó tíkẹ́ẹ̀tì fún ọ tàbí ní ẹ̀sẹ̀ dáwó físà fún ọ. Amẹ́ríkà mọ̀ pé òun tẹ ilé ẹjọ́ ni, wọn ò lè fún físà láéláé. Jẹ́ pé distance kan ni wọ́n kọ́kọ́ fi fún físà náà kàn jẹ́ kàn tí fún físà. Ṣé lọ ń bẹ̀yàn kan bọ̀ gbówó nú àkáǹtì ẹ kó sẹ́ǹdì ẹ̀sìn padà láàrin ọ̀sẹ̀ kan àbí láàrin oṣù kan, Amẹ́ríkà wà mọ̀ ni. Àbáwọn tó fẹ́ fún físà ẹ́mbásí ọ̀mọ̀. Wọ́n bá wo statement ẹ̀ wọn mọ bówó ṣe wà ńbẹ̀ bówó ṣe jáde. Ṣùgbọ́n jẹ́ businessman, Dangote ó sì sọ pé wọ́n lọ Amẹ́ríkà tó ń sọ pé kò ní lọ. Òun sọ̀n wáìnì mi ni. House of Rep member sọ pé òun fẹ́ lọ sí US ò wá ní fún físà, sọ̀n wáìnì mi ni. If you have your money you go to anywhere. No prayer can take you to any country. Tí prayer bá take you to any country, a jẹ́ pé o ti lówó lọ́wọ́ ni. Kò sí prayer tí ó fún ọ láya rere tàbí tí ó fún ọ lọ́kọ rere. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà fẹ́ra wọn ṣọ́ọ̀ṣì, wọn ò sàlùbáríkà kọ́bọ̀ fúnra wọn. Àìmọye èèyàn ló jẹ́ pé pátì wọn ti pàdé, àìmọye ọkọ àtìyàwó wọn pàdé nínú bọ́ọ̀sì, àìmọye ọkọ àtìyàwó wọn pàdé lórí ọ̀kadà. Wọn ò níjà látàárọ̀ dálẹ́ rí. Pátì wọn ti pàdé kìí ṣe ṣọ́ọ̀ṣì kìí ṣe mọ́sálásí. Àìmọye ló pàdé ní àsàlátù, wọ́n jàjòrò lọ. Ẹ má bínú jàre. Àwọn tí mò ń sọ̀rọ̀ sí ni wọ́n rán sí mi pé kí n máa wúkọ́ n lè bá tètè máa lọ. Oníyàn sí ọlọ́bẹ̀ sí ẹ̀gbẹ́ bá mi fẹ́ jẹ́ sí ẹ̀kọ́ ìbínú o. Mi ò sọ̀rọ̀ kéèyàn ó lè láìkì mi rárá o.
mi ò sọ tinú mi ń sọ bó ṣe rí lọ́dọ̀ mi ni. So the earlier the better. Tá bá padà sí ìpìlẹ̀, unfortunately ó ti pẹ́ wá jù, a lè padà sí ìpìlẹ̀ mọ́. Àwọn ọmọ tẹ́ ẹ bí àṣà wo lẹ kọ́ wọn, àwọn ọmọ tẹ́mi bí àṣà wo wọ́n mọ̀. So tá bá kàn ń fake ara wa ní ìsepá fẹ́ padà sí ìpìlẹ̀ kò make sense mọ́, kò work mọ́. Ilẹ̀ Yorùbá lè work tán bá divide Nàìjíríà. One, kan kọ́kọ́ dá wa padà sí regional federalism àbí nǹkan. Láti bẹ̀ ká kọ́kọ́ manage ara wa for some times. Wọ́n bá ti dá wa padà bẹ́ẹ̀ kó nílé oore lékílẹ̀ ọ̀fẹ́ wọ́n mọ Yíbò káwọn náà lọ tún lẹ̀ wọn ṣe. Haúsá Fúlàní wọ́n lọ bí òde lo wọn àníde shoemaker mọ́. Ńdò láti wọ bàtà tó ti já gan tá a gbé fún shoemaker. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni wọ́n gùdù ní shoemaking. Quote me anywhere, majority ọmọ Yorùbá wọ́n bá ṣe bàtà fún ọ ó rò pé Italy náà ti kó wá. So àníde shoemaker àti Haúsá mọ́. Kọ́bla gíní jẹ́ bẹ́ẹ̀ àníde kọ́bla mọ́, àwọn shoemaker gidi obìnrin lásán wọ́n ń ṣe bàtà débi pé ọmọ tán bá kó nu pálí fún ọ ò ní jiyàn pé kì í ṣe Italy ló ti wá. So kò iṣẹ́ tí Ìgbò ń ṣe nílẹ̀ wa tá a lè ṣe, kò sí iṣẹ́ tí Fúlàní ṣe nílẹ̀ wa tá a lè ṣe. And again iṣẹ́ tí Ìgbò bá ń ṣe tá a lè ṣe á patronize wọn bí tán wà. Ọjà tán bá ní tán kó wọlé àwa náà patronize wọn bí tán wà. Yọ jẹ́ nǹkan àmúsọ̀rọ̀ wọn. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa o. Àwọn ọmọ yìí Ọlọ́run ṣe wọ́n ní rírí o. Ìjọba ti ń fi wá lọ́kàn balẹ̀ kọ́lọ́run má jẹ́ kó jẹ́ pé ẹ̀sìn ni wọ́n padà ṣe, ìyà ni wọ́n padà jẹ wọ́n lágbára Ọlọ́run. Bọ́ bá jẹ́ bàbá tó dúró tààrà àwọn ọmọ yìí, bàbá sì dúró tààrí wọn tó jẹ́ pé wọ́n ń gbádùn lọ́hùn, ẹ jẹ́ káwọn ọmọ ọlọ́mọ ó sinmi nínú igbó tó bá ti jẹ́ pé ó níbi tí wọ́n ń sùn tó jẹ́ pé tán bá kàn fẹ́ ṣe fídíò wọn ó kó wọn jáde táwa rí wọn nínú igbó. But àwọn fọ́tò tá a rí tán sùn sábẹ́ igi eléyìí a mọ̀ pé marketing ni. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Marketing ni, advert session nu. Ẹ snap wọn mọ̀ sùn sílẹ̀ yẹn. Nọ́mbà ti rí wọn mọ̀ pé ìta gbangba wọn sùn tó wà dálé ẹjá káwọn ọmọ ọlọ́mọ wọlé torí òjò. Ọlọ́run mú gbogbo wọn.